sutulele ye o latawa mu kaila sanwele wala konile ogbele la kole COVID-19 saga agbe jade kasaba awon sele to sele nigba tan ni ka duro le ka ma jade won tun se opolopo eyan mari ajo mu kaila sanwele kilo nsele mo gbe mo ku mo daran morogo idunu to wale to mi wa ifalala le yi mo je o awon para bi poro ti se won meyin odi poro ti se won meyin odi ki n wa ma wole to won iyaladuke abolode fe loju tun fe le loju kekeke lati le to fi doke ogun ni multi-million naira project owo nla la fi ya e mo wa lo iyaladuke fariga o la fi ko won je ni bi kini oko mo ohun ori ibo ti ga Oh, so sigbale dada. Sigbale dada. Oh, mi dokan dada. Mi dokan dada. Mama ro dado mi. Mama ro dado mi. Ani ko mo ro dado mi. Tawa da lajo gbe. Tawa da lajo gbe. Tawa da lajo gbe. Tawa da lajo gbe. Mama kisi ya wa. Mama kisi ya wa. Alaja kende jide. Oya. Se bo po mo ini. Eni oba igirisi ara leyin fe mo yoye are koja ti bale tosu e ja wa lopon ti oyo alaji le mi adisa balogun olufimo ki lo fa ogun fote ori omo ti ogbon la wa se wa ni bi lata yesu mi ka so ti pe ni mo kaila e mu ke anu ese mi gan mo kaila e mu ke anu ese mi gan ona o fi mo ti tayo si o mo e wa ba e daru ke mo si tayo si ri mo kaila ayila beti la ye producer begun ba le ni loju orun ba wo ni toro ada ti je o je bi mo so fun yin pe si na sese o dara ilo ke o ti ake latakun abu si na lo lo wi sugun e ko e o gba o won a to fi se si ni gbo awa wi tayi wi e ki gbe ada ada hey iya ladu ke abolode fe loju isa afuni lo nja maji o denu eni gbo n to ba fe ere un te ba fe o pe ni o bere papa o pe ni e bere papa o gbo fe nbe lodo mi o gbo fe nbe lodo wa ara gbe nbe lodo mi ara gbe nbe lodo wa omo ki ka nbe ni ayi omo ki ka nbe lodo wa eja ojo nbe ni ayi aji amode na tari ke gbo n soke ololufe mi ehin le lojo merin atus omo pe bi ba foju pa wa omo pe mi o ni le wo so omo pe wa ni yo aye mi ni ife ti mo ni so okere o ife ti mo ni so okere aro alake o ma yan o ya emu pe mo ri pe ni mi mo aila aila ani mo ri pe ni mi o si e ki n se po lati bi osu meji si mepa sugbon eko pa ko wa rara gege bi adelemo to ja ti won si je oloro mi ani to je oloro mi gidi le mo fi ni kito e o si di adun ni omo olope nsole gbogbo n to wi ala ila gbogbo e loye mi pata se pe won fe rare to rere wa lokorin o si tun je gbaju mo dada sugbon mo toro gafara kan ewo ero po nbe kakatan ni won wa la kole ogbele COVID-19 la kole eleyi pelu iyaladuke abolode fe loju mu kala se nwole lami adisa balogun olufimo madina tarike kende jide si di adun ni omo ọlọpẹ aro alake ọmọ ayan bentila ye producer ayinde to go saida fatima korede arodi asake mariam asikolaye asisatamaka azakiru imam ọmọ babalamule abraham famous ati gbogbo famous house of media ileṣẹ famous music and films lo ya alaji tajudeen famous gangan lo direct ye shamal entertainment to wa ni moyosare cd market bolade osodi lagos lo gbe jade telephone 0807548581 etumari rambi gbogbo kakiri lorede nigeria o ti wa lori youtube e click sori famous tv e like e ke so